Local government. Local government. Kí ni local government ní èdè Yorùbá? Ṣé ẹ mọ̀? Ó ní ìjọba ìbílẹ̀. Dòmídò. Ìjọba ìbílẹ̀ ó ní ọ̀rọ̀ Yorùbá fún local government. Local government. State ńkọ́? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún state? Ṣé ẹ mọ̀? Ó ní ìpínlẹ̀. Tàbí state government. Ìjọba ìpínlẹ̀. Ìjọba ìpínlẹ̀ ó ní state government. State ìpínlẹ̀. Tí local government tó bá wá jẹ́ ìjọba ìbílẹ̀, tí state government tó jẹ́ ìjọba ìpínlẹ̀, kí wá ní eléyìí? Kí ni federal government? Kí ni à ń pè ní federal government ní èdè Yorùbá? Tí ẹ bá mọ̀, ẹ bá wa fi sí abala àríwísí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà láti jọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tí ẹ bá fẹ́ràn fọ́nrán yìí, tí ẹ̀ ń gbádùn rẹ̀, tí ẹ̀ ń gbádùn ohun tí à ń ṣe, ẹ gbìyànjú kẹ́ta rẹ̀ sí àwọn ẹlòmíràn náà, káwọn náà lè darapọ̀ mọ́ wa, ká jọ máa gbádùn ara wa, kí a jọ máa rán ara wa létí àwọn ohun kọ̀ọ̀kan, kí a sì máa jọ dára wa lẹ́kọ̀ọ́ lórí èdè wa, ká sì tún jọ máa gbé lárugẹ síwájú àti síwájú sí i. A dúpẹ́ lọ́wọ́ yín, a mọ̀ lóore ohun gbogbo tí ẹ̀ ń ṣe fún wa. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.